ọ̀rọ̀ gígùn ẹkùn tí kan ọmọdé lóminú ikú bàbá ohun tí ń dáṣe bí lágara ègbó ṣọwọ́ lójú fìrí ọba alápẹ̀rù àtàwẹ̀rẹ̀ tí bínú alágbájá èèkàn ṣe gidi wọlé bàbá àwọn akẹsàn. sọ̀mí ni wọ́n gbọ́ nílé ọba wọn ìgbọ́gbèrú mi arówó kọlà ó yá láàfin ọba alápẹ̀rù. bọ́mọdé ò bá dóko tó tẹ́jú wọn a máa yọ̀ lábẹ́lé wọn máa ṣe gbéraga wọn ṣe bí oko bàbá wọn ló tẹ́jú kọjá oko gbogbo. ẹ jẹ́ kóró kó bá bẹ́ẹ̀ lòmí wò bóyá ẹnu ò gbọ́. mo tún dé mo fẹ́ kọ́ mi ọba yíká ilé ọlá. bó o ti ń ṣe. mo gbé ìkan ròdòròdò dé mo fẹ́ kó kìkì ọba alápẹ̀rù. ìwọ ló lọ́bọ̀ òun. kábíyèsí ọba láyélúwà ọba adélékè adélékan. mo ti júbà fárúgbó ilé mo júbà fómidan mo ti ṣe bá àwọn onílẹ̀ kí n tó mórí banú. èmi kì í bá wọn kéwì ọ̀bọ̀ arówó kọlà láti bà láti tilẹ̀. bí wọ́n bá sọ wípé bàbá ni bàbá ọba jọba lọ́nìpẹ̀rù àkẹsàn níbi adé tí ń jáde. ó dájú o aláyélúwà apẹ̀kúnjóyè lọ́ba àsìkò yìí ọba adélékè ti gbogbo ọdún lórí àpèrè alápẹ̀rù. bèrèbèrè táwa ni gọnigọni tí ń bínú akíni gọnigọni gọ̀yàngọ̀yàn tí kíni gángan ta ní kẹlẹ́gàn tẹ́lẹ̀. kábíyèsí ọba alápẹ̀rù aláyélúwà o. aṣíbìlà fún mi adé. apẹ̀kúnjóyè dóòrù karùn-ún. bí ìlú bá dá méjì tọ́ba lè bí ó ṣe àti ogún ọdún pé. ó pé wọ́n ṣe bàbá Adélékè ò nílò jọdún kan lọ lórí ọba. kábíyèsí ojú tì wọ́n ọmọ tí wọ́n bí lásìkò tẹ́jọba ti ń bímọ àwọn ọmọ pé bàbá Adéyọ̀sán láti déwé apẹ́lẹ́yè mọ́ fìlà. àṣà máa ní bí wọ́n ti ń jọba táyé fi ń yẹ wọ́n. ó ní a máa ní bí wọ́n ti ń joyè tí wọ́n fi ń lérò lẹ́yìn. lógò tí ọ̀tọ̀. igi mú ajá wá sunwọ̀n tó fi dórí. orí àgùntàn bọ̀lọ̀jọ́ sunwọ̀n tó fi dé rọ̀rọ̀. nìṣó ńlẹ̀ ọba Adélékè orí rẹ̀ sunwọ̀n dókè ara. agbowó kárí owó náà ọba alápẹ̀rù èèkàn ṣe ìdí wọlé bàbá àwọn àkẹsàn. kábíyèsí ọba alápẹ̀rù òkè pàrà sọlọ́rọ̀ di jìnnì. ọba má bá mi jà mí ò lówó ẹbọ ńlé. ó ṣí fìlà bóyá kábíyèsí mo mórí balẹ̀ láàfin lẹ́lẹ́ta torí ìwọ lọ́mọ ajẹ́kọ̀ọ́ kò má pẹ̀rọ balẹ̀ jẹ ọ̀gá àwọn gbogbo ọ̀tẹ̀. ewé ẹ̀ta ọ̀tá ta kọ́lẹ̀ rọ àwọn ọ̀tá bóyá orí ń ta wọ́n. wọ́n yínmú imú ọ̀tá kù rágórágó. ìjọ ọba wa di bí àmúṣẹyẹ lójúde. alápẹ̀rù ìwọ gangan ló ṣà. ó kì í ṣe gbàkejì òṣà kankan ọba tó wà mọ́tàdí ṣayáyé bí ẹni tó ń jẹ́ fọ́lọ́run òjò pàwéré ìgbẹ́jẹ́ ní akọlù. kábíyèsí olórí ìpẹ̀rù àkẹsàn. kábíyèsí ó bá ṣe wípé tọ́ba ni wọ́n bínú inú òwúlẹ̀ máa ń gbogbo wọn lórí asán ni. bẹ́ẹ̀ni ọba Adélékè ti wà yàmì kẹ́dẹ́múkẹ́ ni bàbá fi ń lò gbà láàfin. kábíyèsí ọba ajíbábí ni òbírin lẹ́jọ́ kíkó ní kó wọn mọ́ra. àpáta ló ṣe jìjẹ̀jẹ̀ lórí ọba alápẹ̀rù tí ń dáwọn lẹ́kùn àfojúdi ọ̀rọ̀ tí ń bara rẹ̀ lẹ́rù atótórí ọmọ ẹlòmíràn. ọ̀mọ̀wé pọ́ńbélé lọ́ba Adélékè yìí nílá ló jẹ́ nínú ọlọ́làjú àgbáyé. ó ti sọ ni mò ń ṣí fìlà. kùtùkùtù ló ti ṣe bí ọba lọ́jọ́ tó ń bẹ ní bíntí tí wọ́n ti fún wa wípé bíntí ọba ni. igi ọlá ti ń wé Adélékè bàbá Adégòkè. kábíyèsí ọba alápẹ̀rù Ìdòwú Básìmbọ̀. kábíyèsí o ṣé bó ogún ọdún lo ìlò máa bá fàájì lọ lórí ọba. wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé gígẹ̀ ní ẹ̀dá rẹ̀ ń bẹ nínú okoko ìtìwù Adélékè ẹni ayaba bíta abífọ́ba. àríwọ̀lá ọmọ ní pékélébé tí pẹpẹ òjò mọ́kò múlé wẹ̀lẹ̀mù. kábíyèsí ọba alápẹ̀rù Ìdòwú Básìmbọ̀. bó o ti sọ ni mò ń ṣí fìlà. aláwọ̀ àwòṣíjú ṣe bẹ́ẹ̀ ilé aláwọ̀ bá òfẹ́ ọ lọ. erin Fọlámi Ọlábàbọ́lá Adélékè yàgbó yájú. kábíyèsí ọba alápẹ̀rù Ìdòwú Básìmbọ̀. kíní ọ̀hún dàṣà ọba dìran rẹ ìran yín ní tìjọba. bẹ́ẹ̀ni níjọba wẹ̀wù àrán kì í ṣe nílé ìmọ̀. aṣọ ńláńlá ṣe tóun bàbá tí fi ṣe é léwu ìdílé yóò wọṣọ yàrá aṣọ ìlẹ̀ wọ̀. kábíyèsí ọba alápẹ̀rù Ìdòwú Básìmbọ̀. àní bó ti sọ ni mò ń ṣí fìlà. ọba ìwà fọtadì ọba tí kì í wọlé ìyá rẹ̀ lásán. bí o mẹ́wọ̀ ẹ̀tù amúsányán àtúmọ̀ àlárì tí ṣe bàbá aṣọ. bàbá Adégòkè nǹkan ńlá ẹni obìnrin kò tí torí rẹ̀ léèrè wò. kábíyèsí ọba alápẹ̀rù Ìdòwú Básìmbọ̀. mò ń ṣí fìlà. ọba arójòjòyè ọba délé tejiteji. ọba ẹrú mẹ́fà sọ́nà tí wọ́n ń kó lórí káàbọ̀. ọba lódò ìkánìká jẹ tẹni. ọba tẹ̀tẹ̀ ta fíhàn joyè. bàbá Adébọ́lá òlé wọn nígbà tí wọ́n lérè sá òfin làkàlàkà lóko fi làkàlàkà níjù. kábíyèsí ọba alápẹ̀rù Ìdòwú Básìmbọ̀. mò ń ṣí fìlà. ọba kéwù owó kèrègbè lọ́nà ẹ̀rí. bẹ́ẹ̀ni ọmọ mẹ̀mú mẹ̀fún. ọba rẹ fún dára
ọba pẹkùnjóye bá òrìṣà ìdòwú ọmọ ẹlẹ́wù wọ̀nyí gbogbo ọmọ dúró àwọn pa ọmọ tó tójú ìyá rẹ̀ joyè ìwọ lọ́bọ̀ òrìrìn lọ́ba fi ń wuni jẹ ọba òlẹ́wà lórí àpèrè. kábíyèsí ọba alápẹ̀rù ìdòwú bá sì bọ̀ olórúkà pé ẹ̀yin lọ́mọ dọ́nìgì ìkòkò lámọ̀ ìyá ayọ́dọ́ kí a má yí kòkò bẹ́ẹ̀ kínú má bàa bí alámọ̀ nígbà tó bá yá. mádòwò ẹ̀yin lọ́mọ àgọ́lẹ̀ dé gàntọ̀ bàbá dédèjì ọmọ níkì láyà ságùn ọmọ bàtàkùtù kíjì bá ti ń paná òtútù. sáàkì o ọba alápẹ̀rù mórí balẹ̀ láì ọba délékè adélékan ìdòwú bá síbọ̀ odòwú karùn-ún ọkùnrin ọlọ́run wọn bàbá déyọ̀sọ́lá bàbá dégòkè bàbá dédèjì bàbá délékan bàbá adébọ́lá kẹ́ẹ̀pẹ́lẹ́gùn lẹ́mí lórí ọba kádé ọpẹ́ lórí o. ọba alápẹ̀rù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni kẹ́ẹ̀gbó bí olúgbógbó ti gbó ó dàmí ó dàṣẹ kẹ́ẹ̀gbó bí olúgbògbò ti gbò àṣewà kẹ́ẹ̀gbó bí àwọn àgbàkan tí wọ́n fọmọ ń ṣòǹdè sọ́rùn àṣe o. kábíyèsí o ògbó àgbórákòrò ló gbó alábàáhùn aláṣẹ ìpẹ̀rù ìwọ gangan ló ṣà olúweege ẹni ò bá mèbè mẹ̀yẹ̀ kó má bàbá kékeré akẹ̀sán lólùkù akẹ̀sán dáadé aya rẹ̀ nájà. bí wọ́n bá wá bí ń léèrè wípé ta ló kàn mí òwì pò kìkì ọba alápẹ̀rù wọ́n ti mẹ́bẹ́ ní mowó. àwọn kọlà akéwì àdínì àlè ajábílẹ̀ mi jẹ́ ọmọ kéwù àlìmí sírí ọmọ kéwù sífì mọ́mú ìpẹ̀rù alájẹ́ sóbì dáramọ́lá ọmọ yeye ogi ayé ògùn lájà ọmọ owó la bíbo kẹ̀lé pẹ̀lú rẹmọ ẹkún mi ní bíbí alẹ́ gbogbo aṣọ ọ̀kìnrin ní ọlọ́jà bàjẹ́bàjẹ́. Shroness and the mix.